Ṣebí mo sọ fún ọ níbo ló wò bóyá ò lè lọ. Ṣebí mo sọ fún ọ níbo ni ọwọ́ já mi ò tó nítòtí gbogbo ayé yìí tó. Wọ́. Ẹjọ́ tó yẹ lọ fún bẹ́ẹ̀ yẹn. Èmi ẹyẹ títí òde ayé. Ọkọ̀ ayé mọ̀ pé. Ẹjọ́ tó yẹ lọ. Sọ fún ọ. Ẹjọ́ tó yẹ lọ yé. Mo sọ mi jẹrẹ ẹjọ́ tó yẹ lọ. Ẹjọ́ àti ẹ̀bá mi ẹjọ́. Táyà sí rẹ. Ẹjọ́ tó yẹ lọ fún mi ẹjọ́. Táyà ìyá rẹ tó yẹ kínú rẹ mọ̀ dùn kọ́ mọ ní aya mi o. Aya mi o. Inú mi bàjẹ́ ni o. Please, I'm begging you, lórúkọ lọ. Mo sọ fún ọ ta nìyá rẹ. Àbí mo sọ fún ọ. Mo ní ọ̀rọ̀ dáadáa kó o tó sí. Olófẹ́ mi. Ó yá. Ilé mi náà la dúró sí. Fẹ́yìn mọ́ ẹjọ́. Ṣé wọ́n ti gbàgbé ni pé ẹni tó bá fọ́mọ níjú yóò sàn ẹ́ bọ́ra? Dẹ́rẹ̀, àtẹ̀kúrò pẹ̀sẹ̀ kó bá mi. Ẹ mọ̀ pé èmi ni mo sọ pé mo fẹ́ fẹ́ yín tẹ́lẹ̀. Mo tètè sọ pé mi ò fẹ́ yín mọ́. Ẹ mọ̀ pé àwọn Yorùbá sọ pé bóyá Yorùbá sọ pé àdínkù tí Yorùbá tó láti ògùn mọ́ there is no any problem tó yẹn náà. Wọ́n mọ̀ pé mo sọ fún ọ pé àtàrí àjànàkú ni kì í ṣẹ̀rù ọmọdé. Ẹ̀mí ò tẹ ọmọdé mi ò gbé mọ́ ẹ fi ilẹ̀ ẹ jẹ́ kí n máa lọ ẹ jọ. Mo sọ fún ọ pé àtàrí àjànàkú ni kì í ṣẹ̀rù ọmọdé. Àbí wọ́n sọ fún ọ? O sì sọ wípé ìwọ náà dàgbà láyé ara rẹ wípé o lè gbẹ́rù mi. Èmi ìhun náà wá rèé. Ọmọdé ló ń ṣe bí ẹjọ́ torí ẹ̀ náà. Olúbọdè. Sorry, ẹjọ́ ẹ má pe Olúbọdè. Ẹ jẹ́ kí mi ó kúrò níbi tán. Ẹjọ́ torí ọ̀la I'm begging you. Ẹjọ́ náà please sorry bàbá Chukwudi àti ìyá Chukwudi wọ́n wà lọ́nà bra. Mo fẹ́ jẹun mọ́ ẹjọ́ ìṣàánú mi kí n máa lọ. Hello Atakoro. Jerry, Atakuru Mutu, no problem now. I don't know where I am now. Atakuru, please come out. Etaku. Alani Mula. Hey, thank you God. Alani Mula. Oh, yeah, she make it me. Hey. Let me lie. Oh my God! Atakuru, ìwọ ni Ọlọ́run wọ̀.